الإضافي أبي المركب الإضافي المركب الإضافي يبقى مراوا إلي تافي فاتي سيدي لكي نواقب أنا أني أعوان كتوم بان كنجي أعوان كتوم بان كنجي نواقب أجي جامع فناقب ناقب أنا أني كتوم بان كنجي اسم الفاعل هي ناقب إن كتوم بان كنجي لا تبي ناقض ناقض so أنا اللي بس بيجي هو بان خنجة كي بان خنجة ناقض كي بان خنجة لي so إذا لا تبي ناقض إن تو بان خنجة جمعه هو قال والي نواقض أوان كتوم بان خنجة kí àwọn nǹkan tí àwa fẹ́ ṣàlàyé tí àwọn nǹkan yẹ tí ó máa bàjẹ́ a fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan tó ń ba nǹkan jẹ́ a dẹ̀ fẹ́ ṣàlàyé àwọn nǹkan tí nǹkan yẹ máa bàjẹ́ a fẹ́ mọ àwọn nǹkan kan tó ń ba nǹkan jẹ́ bákan náà a fẹ́ wá mọ àwọn nǹkan tí nǹkan yẹ máa bàjẹ́ kí àwọn nǹkan tó máa ba nǹkan yẹ jẹ́ àti kí ni nǹkan tí nǹkan yẹ máa bàjẹ́ nǹkan tí nǹkan yẹn fẹ́ wá bàjẹ́ nǹkan tá a fẹ́ kọ́ wa ní àwọn nǹkan tó ń bà á jẹ́ òun náà ni kí ni wọ́n al-islam àwọn nǹkan tó ń ba islam jẹ́ láfikún ní nawaqidul islam àwọn nǹkan tí ó máa ń ba islam jẹ́ eléyìí fún wa lára wípé àṣé islam àṣé ó máa ń bàjẹ́ islam ó máa ń bàjẹ́ ìgbà tí a ti wá mọ̀ pé ìsìláàmù máa ń bàjẹ́ a jẹ́ pé a gbọ́dọ̀ mọ àwọn nǹkan tó ń bà jẹ́ a gbọ́dọ̀ mọ àwọn nǹkan tó ń bà jẹ́ ká dẹ̀ sọra fún àwọn nǹkan wọ̀nyẹn ká jìnà sí àwọn nǹkan wọ̀nyẹn torí pé ìsìláàmù a gbọ́dọ̀ dáàbò bò kò gbọ́dọ̀ bàjẹ́ nínú gbogbo tí allah subhanahu wa ta'ala fún wa nǹkan tó ní agbára jù tí allah subhanahu wa ta'ala tó fẹ́ ká mójútó jù tó fẹ́ ká ṣọ́ jù kama ji o baje o na islam islam wa o ni nkan to ni agbara bi to lola ji tona wa ni kera fun wa o lola ji isemi wa lo isemi wa ba se isemi laye yi ba se lo isemi aye wa yi islam wa lola ji islam si ba bara ju isemi wa lo nitori e isemi le lo nitori islam nitori iwo islam islam le se kini o le se isemi ya gbígbà gbígbà ẹ̀mí yẹn ó lè ṣe lẹ́tọ̀ tí ìṣẹ̀mí yẹn tó bá ṣe nǹkan tó rọ́ lu islam tí ìṣẹ̀mí yẹn tó bá forí gbárí pẹ̀lú islam kó máa tẹríba fún islam islam máa tẹríba so à ń sọ àwọn eléyìí káàdì máa pàtàkì islam islam ṣe pàtàkì jẹ́ ó tóbi ju ẹ̀mí wa lọ islam ó tóbi ju ẹ̀mí wa lọ tó bá ṣe dáàbòbò islam ó tóbi ju bá ṣe dáàbò bo ẹ̀mí wa lọ gbogbo ara rẹ̀ bá ṣe mójútó ẹ̀mí wa bá ṣe ń dáàbò bo ẹ̀mí wa bóòlù ẹ̀mí wo ṣe níbọ̀ báwo lẹ̀mí wa báwo ni ìparun ò ṣe níbà báwo ni ìpalára ò ṣe níbà ẹ̀mí wa gbogbo ara bá ṣe mójútó nǹkan rẹ̀ ṣé bá ṣe mójútó ẹ̀mí wa bẹ́ẹ̀ni wa ò ṣe níbọ̀ bí ìpalára ò ṣe ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀ wa ṣé bẹ́ẹ̀ la mo tó sà àjàwábò la ìdáhùn ni pé kì í ṣe bẹ́ẹ̀ gbogbo ara rẹ̀ mọ̀ bẹ́ẹ̀ táwa ní sàbòsí lórí àwọn wa bani li isanu ala nafsihi basira wa law alqa ma'azira ọdún ọba lọ sọ fún àwọn àwọn pé ọmọ ẹdẹ ènìyàn ó mara rẹ dáadáa ó rí na ríra rẹ ó nímọ nípa ara rẹ wa law alqa ma'azira kò bá a máa mú àwọn àwáwíwá fáwọn èèyàn ó ń dáàbò bó ṣe jẹ ó mọ bí ara rẹ ṣe rí ó mọ irú yẹn tó ń jẹ ìwọ sọ pé òkun oníkùn kí ni ó nínú ọmọ mú kò sí bókun ṣe yẹ kùn tó wọ inú ọmọ inú ẹ tòun ká lókù wa dára wa mọ ǹjẹ́ bá a ṣe ń mójútó ẹ̀mí wa ṣé bẹ́ẹ̀ la ṣe ń mójútó islam ṣé wá ní islam kìí ṣe kọ́ yẹ ká máa mójútó bá a ṣe ń mójútó ẹ̀mí wa ọ yẹ ká mójútó ju bá a ṣe ń mójútó ẹ̀mí wa lọ tábá dẹ̀ wò á rí pé kódà ààrí mójútó bá a ṣe ń mójútó ẹ̀mí wa gan bèlè tí àwọn ààrí mójútó ju ẹ̀mí wa lọ
Kéde kwe baya, ba se mojito islam. Kwenye kwe se nede ba se mojito emiwa. Ba se mojito emiwa, ba se ndabubu emiwa. On lak baragi ba se ndabubu islam wa. Koda, akramakum Allah, ibite ti mo ipe, akwara kwa muslimi ya wujo wa mwa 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 Won fe ke mi bo won fe ki aburu si emi won won a ma se bo lati da gugu emi so o tumo si pe islam won won prefer ko baje ka won fi da gugu emi awon ju ki awon se kini ka won da gugu islam awon lo ke ni awon si gugu ke ni awon si bo emi ya si baje akram akum Allah okay ni si baje e ya to wa iso ki le ko wa so le lori emi re Ndo ara mi wa iso ti o bi so emi re nkan ti o ba islam re je mi o tumo si pe o pataki emi yen ju islam yen lo lo se wo pe won le sacrifice islam at the expense of emi o won le ju islam mo won le yonda islam nitori pe won fe da gbogbo emi o ma so fun pe awon kan to fi ma da gugu emi re yi awon kan to ma ba islam re je ni yo ni afa olohun ka jo ah olohun mo ka jo di omo kunrin to di omo kunrin ko to olohun ba gbe o fe ka je kini o fe ka da gugu emi wa na'am olohun ba je o fe ka da gugu emi wa sumo pelu kini pelu awon nkan to leto pelu awon nkan ele ti Allah subhanahu wa ta'ala to se leto fun wa to yo nda fun wa ka bi da gugu ni ara wa a se mo wa be inshallah keri e mo ti islam wa lori ka da gugu ni wa taban ka as ma me no ba wa kini adawratul khams adawratu al khams awon nkan marun kan to jona reyan to pon dandan ka dabobo ka mo to ti islam wa je gini ti islam wa so ti islam wa dabobo awon kan mara awon yen ile wa nbe so ma nkan alakoko ninu awon nkan mara awon yen ohun ni kini al islam ad-din hifdhuddin ta so ese wa gboro baje kora kan je si pe emi wa la fi so ese yen tawo pe kakaki esin wa baje emi o ya bo ni kakaki esin wa baje islam o ya baje emi o ya bo ni awon to da olohun pa lo subhanahu wa ta'ala mo si mo ta se dai o ma nbe olohun pa lo subhanahu wa ta'ala pe to ba ku sa ta bayi ta won se mo koro ba le kasi menya o ku ni le won prefer kan sacrifice emi won ke mi won ku lori ile leni ti o se bo ju ke mi won ma se ku lori ile kasi ma se bo lo beta wala mo to ga iru awon ajo le nse yin mo sa awon ajo la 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 ti yin lo so pe ke mi yin bo to ni be e ma ba se bo emi le wa mu be yen to be lodo ti e emi pataki ju ese lo ani ta mi ba fe bo ke se already lati te esi lori ba already lati ju ese nu pelu nkan ti o se ti o fi da gbogbo emi e wọ́n lè láti da ẹ̀sìn yẹn tẹ́lẹ̀ bá fẹ́ ní ìṣòro ààrẹ fẹ́ ṣẹlẹ̀ sí yẹn àbí ẹ̀ tí wà ní ààrẹ ẹ̀ rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sàárẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n ń sàárẹ̀ láwùjọ wa ẹ̀ rí pé wọ́n ti sọ ìgbàgbọ́ nù wọ́n lè ti ba ẹ̀sìn wọn jẹ́ nítorí pé wọ́n ń wá àdáfíà wọn ò fẹ́ kí nǹkan sí aburú sí ẹ̀mí àwọn wọn ò fẹ́ kí aburú kó sí ẹ̀mí àwọn ẹ̀ wọ́n wá àdáfíà fún ẹ̀mí ara wọn fún sẹ̀mí ayé ara wọn kó wá wá sí ìdìmọ̀ sẹ́wọ́ pẹ̀lú àwọn sùkàrà tààrà níbi nǹkan tó ba islam wọn jẹ́ kò dáhùn yẹn bá fẹ́ sọ dúkìá wọn tó àbá fẹ́ kí aburú ṣe dúkìá wọn tó pé dúkìá yẹn pàtàkì gan lójú àwọn èèyàn dúkìá yẹn tóbi gan àwọn yóò máa ra bàbá wọn máa ra bàbá dúkìá yìí wọn máa dáàbòbò wọ́n máa rá bàbá rẹ̀ pé báwọn ní dúkìá kò ṣe níbàdí tá bá fẹ́ sọ dúkìá yẹn nǹkan tó ń fi sọ nǹkan tó ba ẹ̀sìn wọn jẹ́ wọ́n prefer kẹ́sìn àwọn bàjẹ́
lojumo ni pa won le pa bi dukia won se ni baje ju ki dukia won baje kese wa se ni kese wa na fi ara abara pa mi na me so dukia won ki na fin shot de ma ki na gojule ebo ebo ida ogun awon kan to ba islam je o na fin da dukia ere to ni le o fe da wo le re ere to ni moto o fe da wo moto re ẹni tó ní iṣẹ́ tó fẹ́ dáàbò bo iṣẹ́ rẹ̀ ẹni tó lóko tó fẹ́ dáàbò bo oko rẹ̀ ẹni tó láṣọ tó fẹ́ dáàbò bo aṣọ rẹ̀ gbogbo àwọn dúkìá tó jẹ́ àwọn dúkìá ńláńlá fi yẹn ní àwọn tí wọ́n ní àwọn dúkìá yìí tó fẹ́ dáàbò bo wọn wọn a máa dáàbò bo àwọn dúkìá yìí pẹ̀lú iṣẹ́ bọ́ pẹ̀lú àwọn subhanahu wa ta'ala lẹ́yìn tó ṣe nǹkan yẹn máa ba islam wọn jẹ́ báyìí bá yẹn dáàbò bo ìjọ ọmọlúwàbí wọn báwo ni ọmọlúwàbí wọn ṣe níbàdí báwo ni wọn ṣe níbi ẹyẹ pẹrẹ wọn á dáàbò wọn á máa wọnà láti dáàbò bo pẹlú àwọn kan tí ó ba ẹsìn yẹn jẹ pẹlú àwọn kan tí ó ba ẹsìn wọn jẹ báyìí àti àyànfà fẹ dáàbò bo ìyàwó wọn wọn sì lọ lé ní mango wọn lọ lé ní mango pé ẹnìbọdì tọba ta fẹlẹfẹ yẹn lórí ìyàwó lọ yọọ máa kọ tí ò yọọ ma gbó kìtì tí o dòkú ni yọọ ma pariwo ògbẹ ògbẹ ló tó bá sì fún lómi tó bá fi lòmọ báyìí yọọ kọjá sáré kìlá wọn ni yóò sì tó mọ mi náà ògbẹ tí o gbẹ kú ni ṣé kẹfẹ dáàbò fún ìyàwó wọn pé kí ìyàrá mára kí kẹfẹ má bàyí nàá ẹwà wọn yàn tó yẹ pé lọdọ mùsùlùmí ẹka tó pàtàkì jù tó tóbi yìí tó jẹ nǹkan aláwọ pátá àgbọdọ ṣe kí ni tá a gbọdọ dáàbò bò lẹ́yìn gbogbo nǹkan tó kù gan a gbọdọ lò wọn láti fi dáàbò bò nǹkan yẹn nípò lẹ́yìn islam tó peter ti lọ ni pé ṣé bá a ṣe ń dáàbò bò islam ṣé bá a ṣe ń dáàbò bò dúkìá wa ṣé bẹ́ẹ̀ là ń dáàbò islam ó dàgbà yẹn pé bẹ́ẹ̀ là ń dáàbò bò gan fẹ́ pé dèdè bá a ṣe ń dáàbò bò ẹ̀mí wa tó kù náà ṣe ń dáàbò bò islam islam wọ báyìí tó ṣe yé mi ọba tó ní ìtumọ̀ dáadáa láwùjọ yìí ká tó máa sọ yín pé èèyàn tó ti ṣe gẹgẹ bọ́lá ọba nígbà tó fẹ́ kí ẹ ṣe àfìgbà tó bá ń dáàbò islam rẹ ju bó ṣe ń dáàbò bo ẹ̀mí rẹ àfìgbà tó bá ń dáàbò islam rẹ ju bó ṣe ń dáàbò bo dúkìá rẹ bó ṣe ń dáàbò bo ọmọlúwàbí rẹ bó ṣe ń dáàbò bo àwọn ẹbí rẹ ọgbọdọ dáàbò bo islam rẹ ju bó ṣe dáàbò àlàáfíà rẹ bó ṣe dáàbò àlàáfíà rẹ ẹ̀rọ báwọn ẹ̀ ṣe ń dáàbò lórí káà ẹgbẹ́ ṣe wọ́n láwùjọ wa wọ́n máa ń fi lọ àwọn tọ́lọ̀ bá dídára fún nípa wọn wọ́n rí bí àwọn táníjà yìí àwọn ti wá níta ìjẹta kò láwọn káàkiri àìmọ iye àwọn tó ẹ ká ti àwọn check-up tó ẹ ká ti máa lọ tó ẹ ká máa lójoojúmọ́ sábà káwọn kó dàbí jẹun láwọn ṣe check-up kan tọ́tù sọ fún ọ̀dọ̀ pé kíní pẹ̀lú àkúyẹ tó ṣe tí òun yóò sì ṣe ara tọ́tù ẹ̀wọ̀n tó bá lẹ̀ ẹlẹ́kùn wọn ẹjẹ́ máa lọ lọ́wọ́ ìyàrí. àwọn ti wa àwọn táníkà tó wà reckless lórí ẹ̀fì wa àti láìbù wa torí pé nígbà tí kò sówó dàbí gbogbo bẹ́ẹ̀ táwọn olówó àwọn òfin wà reckless lórí ẹ̀fì wọn àti láìbù wọn torí pé wọ́n rò pé tí ò lè jẹ́ káwọn bá dúró táwọn ní òun náà ní àárẹ̀ àti ikú tí olówó ò ní fẹ́ káàárẹ̀ ṣe òun láyé kò sì ní fẹ́ kú pààrọ̀ ẹ̀bá rò bó ṣe máa san náà ní bó ṣe máa dààmú lórí bẹ́ẹ̀ fẹ́ dáàbò bo ẹ̀fì wọn ìlera wọn bẹ́ẹ̀ fẹ́ dáàbò bo ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń dààmú lórí bẹ́ẹ̀ fẹ́ dáàbò bo islam irú nǹkan yìí sì ni àbújá ìjẹ́kù tó tóbi àlékù tó tóbi àbùkù tó tóbi nínú ìsẹ̀mí ayé mùsùlùmí náà ibi tá a ti lọ òun náà ni kí náà ń pè ní islam islam yẹn àti ṣe tàrífù náà ń pè ní islam àti sàlàyé náà ń pè ní islam fún wa ó sì jọ ọ̀ràn ẹ̀rí wa lórí gbogbo àwọn mùsùlùmí láwọn náà ń pè ní islam ma'rifatan sahiha ká mọ tó ń pè ní islam ní mímọ tó lálàáfíà wàyá àsàfà ó jẹ nǹkan tó bá yẹn mú jẹ lónìí wípé jamiu al-ghafir min al-muslimin láyé àrífúnà àfikọ́ta islam àwọn ọ̀gbọ̀n nínú àwọn mùsùlùmí láwùjọ wa wọn mọ tó ń pè ní islam wọn mọ ìtumọ̀ islam
te ba fe ma tun mo so yi ati ko yi ti mo so yi te ba fe ma e ka gbe yin ti e bosta awon yen te ba tin pa di te je muslim e ma be lo awon kutin te islam e mo je wo se ni islam is the religion of peace. Islam is the religion of peace. Ele é o que eu vou dizer. Wọ́n bá ká gbọ́yè rẹ nípa ìsìláàmù yìí òun ní nímọ̀ tó tọ́ àti ìmọ̀ tó yẹ nípa ìsìláàmù wọ́n bí táàlì ìsìláàmù rí lálàáfíà wọ́láhì ìsìláàmù rí lálàáfíà àti kó mọ tán pè ní ìsìláàmù gẹ́gẹ́gẹ́gẹ́ kó mọ ìtumọ̀ tán pè ní ìsìláàmù ìtọ́wọ́ àmọ́ tán kó wá gbé ìyẹ̀wò sí tó ń ṣe sí ìsìláàmù náà sì lé tẹ́lẹ̀ tí mo sì ń ṣe yìí se islam tọ́lọ́wọ́ bá lọ sọ káàlù tààlà tó fi rà nínú ẹbí ká nìbò akọ wa tí wọ́n náà ni mo lè ṣe ń ṣe ìjá so adam fi rọ́yà ti àmìyà ìbéèrè kẹni jọ pé ó ṣe pàtàkì gẹ́gẹ́ tó ń kálukú máa bí rẹ̀ pé máa hù wà islam tẹ́bí gẹ́gẹ́ bí àmì pé kí ní pè ní islam ṣé mo mọ̀ ṣé mo mọ̀ gẹ́gẹ́ pé ní islam hàn àṣẹ̀tọ́ ìlú àlùkò àárẹ̀ تعريفا صحيحا شي مو لاغبارا شي مو لي شي مو لي توما اسلام ني توما تو لا لا في اشي مو ما اذا كان الجواب نعم فهني لك تو اي بي يداو ري ني بي بي ني او ما دادا بوكو ايليو بشرا توبا لك وبشرا لك اقول لي فو ما كوري لي wà yí dáa káàrin jawaabu láà tó bá yẹ pé ìdáhùn rẹ ni pé á kò rí bẹ ní mọtánkì ní islam ajẹ sí lókè ni ó ní iṣẹ tó fẹ ṣe tó pọ gidi yẹ kò gbọdọ ṣe ní kò gbọdọ sinmi kò gbọdọ sùn kò gbọdọ ṣọlẹ ọmọ wa gbọdọ lọ wọn mọ nípa rẹ bí i ìbílẹ tí kéwìn mọ sí tó bá wọn mọ sí wàá fẹ mọtánkì ní islam ó ṣe pàtàkì yẹ àtàwọn kọmọ lọ nítorí àwọn gbìyànjú àti sàlàyé fún wa kò lè ti pín àwọn nǹkan kan bẹ gẹ́sí àwọn nǹkan wọ̀nyí ó mọ̀ ń ba islam jẹ́ àwọn nǹkan yẹn ó mọ̀ ń ṣe kí ni ó mọ̀ ń ba islam jẹ́ àwọn nǹkan yẹn wá pọ̀ láti ń pè ní nawaqidul islam àwọn nǹkan tó ba islam jẹ́ àtọ́wọ́n kò mọ̀ wá kìí ṣe nǹkan tó ba ìran jẹ́ la fẹ́ sọ ó sì ó wá láti mọ̀ pé àwọn nǹkan kan bẹ ẹni tó fẹ́ kí o tí ò wá mọ tí wọ́n ń ba àrùn tí ó ń ba ìrùn jẹ́ sẹ́ni yẹn só mọ tí ṣe ẹ̀dàkọ̀ọ́jọ́ ọjọ́ òbí nìyẹn kò mọ nǹkan tí ṣe àbí ìyàká tó yẹ pé olóòfẹ́ mọ kí o ṣùgbọ́n kò wá nímọ̀ nípa ohun tó ba ìrùn jẹ́ ṣérù ẹni bẹ́ẹ̀ ṣérù ẹ̀ máa lálàáfíà ṣá ṣérù ẹ̀ máa nítumọ̀ torí pé yóò mọ ṣe àwọn nǹkan tó ba ìrùn yẹn jẹ́ wà húwa láyàdìrì kò dẹ̀ nímọ̀ nígbà òun ti ń ṣe àwọn nǹkan tó ba irun yẹn jẹ́ so ìwọ́n tó bá fẹ́ kírun ní ìrun tó lálàáfíà ó gbọ́dọ̀ lọ mọ ó gbọ́dọ̀ lọ wá mọ̀ nípa ìrun kí ló ba irun jẹ́ kí ló tó ń ṣe àwọn ìṣòro tó máa ń dajú kọ́ọ̀yàn lórí irun báwo nìyẹn ṣe máa ń yanjú ẹ̀ báwo nìyẹn ṣe máa ń kírun àbí ó túmọ̀ sí pé ìwọ́ tó bá fẹ́ ṣe ìsìláàmù náà ó bá fẹ́ ṣe ìsìláàmù ó gbọ́dọ̀ lọ wá mọ̀ nípa kí ló ba ìsìláàmù jẹ́ ìgbà yẹn la tó gbà ipò fẹ́ ṣe islam àkọ́lọ́pọ̀ kò mọ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n wà níta àwọn onímọ̀ sọ pé out there àwọn mùsùlùmí tó wà ń ta ń bẹ̀ yẹn àwọn mùsùlùmí tó wà ń ta tó wà láwùjọ wa tẹ bá bí wọ́n lè rí pé kí làwọn nǹkan tó ba islam jẹ́ ẹ rí pé wọ́n kàn máa wò ó ní bí orí ẹran wọ́n kàn máa wò dán ni wọ́n ní lè dáhùn ìbéèrè yẹn ní ìdáhùn tó lálàáfíà wọ́n lè láwọn ṣe islam tí wọ́n náà dẹ̀gbà wípé kò bá làákàyè mo kéèyàn sọ pé òun kírun kọ́ mọ́ àmọ́ tó bá àrùn jẹ́ irun sì ni ó tún kéré nínú kíni nínú ìtàn pè ní islam
tori pe se ri ninu n ta n pe ni Islam ni run wa irun e wa se number 1 ẹ gbọ́n sọ gbọ́n lóhun kan bí irun ṣe pàtàkì tó lọ́dọ̀ gbogbo mùsùlùmí yẹn kódà mùsùlùmí tí ó bá farabalẹ̀ ṣe ní àfáàyẹ wọ́n wá ní irun tó kéré nínú islam irun nkè ṣe hamasa kè ṣe hamasa kè ṣe ìtara ọ̀rọ̀ ọmọ ni ìmàlódàdí ni ọgbọ́n ògbé tábà ń sọ̀rọ̀ nípa islam irun tó kéré lẹ́gbẹ̀ẹ́ nǹkan alákọ̀ọ́kọ́ nínú islam nǹkan aláwọ̀kọ́ nu islam òun náà ni kí ni òun náà ni àtàwùhídù kíyàn gba ọlọ́wọ́n ọba lọ́kan ṣoṣo nínú ìjọsìn àti nínú àwọn orúkọ àti ìròyìn rẹ̀ àti nínú àwọn iṣẹ́ rẹ̀ kíyàn dẹ̀ gba nabi sallallahu alaihi lójì sí ọlọ́wọ́n ọba lọ́sùn ṣáà tààlà màánà rẹ̀ ni wípé gbogbo ohun tí nabi sallallahu alaihi bá ti mú wá fún wa ká gbà pé sí ọlọ́wọ́n ọba ní jẹ́ kò ń sì fẹ́ nú rẹ̀ ká sì máa tẹ̀lé طاعته فيما امر وتصديقه فيما اخبر واجتناب ما عنه نهى وزجر ايتوان بي ني يجري بي النبي اوجي سي اولون با نيه طاعته فيما امر كما تلي النبي صلى الله عليه وسلم نبي اوان كان النبي با وا لاشي اغبودو ما تلي وتصديقه فيما اخبر بوبو انت النبي با فون وا ني رو نيبا ري اغبودو غبا بودودو ني واجتنابوا ما عنه نهى وزجر كازي جينا سي غبو انت النبي صلى الله عليه وسلم با كو فون وا با غبودو شي والا يعبد الله الا بما شرع شرع اوان كان مو سون اوان كان مو كان اوان كان بي ميري ني اركان الايمان واركان الشهاده بان محمد رسول الله اوني أركان الإيمان بالرسول وأركان الشهادة بأن محمد رسول الله ولا هو قال ما يجمع كاين طاعته فيما أمر 1 وتصديقه فيما أخبر 2 واجتناب ما عنه نهى وزجر 3 وألا يعبد الله إلا بما شرع 4 أوان كان ميرين أو أركان ميرين lágbọ́dọ̀ rí kó pé lára àyàn ẹni tó bá gbà pé òjísé ọlọ́run ọba lọ́sùn bá ń tàlà lànàbí tó bá nígbàgbọ́ pé òjísé ọlọ́run ọba ní ànàbí wa muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Rukun alákọ̀ọ́kọ́ nínú islam ni ohun tó tóbi jù rọ́rọ́ islam wa pọ̀ gan iṣẹ́ islam pọ̀ gan ọkọjá ìran nìkan ìdí wọn bá lọ bẹ̀ ni pé ibi tí wọn bá débẹ̀ ni pé bí ogun a ṣe mọ bí òun ṣe pàtàkì tó nú ẹ̀sìn yẹn tó sì jẹ́ pé nínú iṣẹ́ islam gan tó ní kìí ṣe òun làkọ́kọ́ kìí ṣe òun ló tóbi jù gan bí òun ṣe pàtàkì tó yẹn gbogbo alámọ̀ yí pé iṣẹ́ kan nínú ẹ̀sìn ni iṣẹ́ kan nínú islam ni tá sọ pé nǹkan kan nínú islam tó pàtàkì nínú islam ni ran kìí ṣe òun nìkan ni islam àbí islam tó ṣe kí ni ó tún fẹ́ jù báyẹn lọ irun yẹn tó wá jẹ́ pé iṣẹ́ kan nínú iṣẹ́ ẹ̀sìn ni èèyàn ò gbọdọ̀ sọ pé òun fẹ́ máa kírun yẹn láì mọ ń tọ́ ba ìrun jẹ́ kódà èèyàn ò gbọdọ̀ sọ pé òun fẹ́ ṣe àlùwàlà láì mọ ń tọ́ ba àlùwàlà jẹ́ èèyàn ò gbọdọ̀ sọ pé òun fẹ́ ṣe ìmára láì mọ ń tọ́ ba ìmára yẹn jẹ́ tó lè sọ dẹni tí ò ní mara mọ́ wàbí táálí tó bá kírun pẹ̀lú àìmára yẹn kò ní nírun ìrun yóò ní sàǹfààní nígbà tó bá yẹ pé ìmára gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìmára ó gbọdọ̀ mọ kí làwọn nǹkan tó ba ìmára yẹn jẹ́ kó lè ba jìnà sáwọn nǹkan yẹn táwọn nǹkan yẹn bá wá ṣẹlẹ̀ sí gẹ́gẹ́ bí àdámọ̀ mẹ́ẹ̀dé ènìyàn nínú àwọn nǹkan tó jẹ́ àdámá tí ó ṣẹlẹ̀ sí yàn tó sì máa ń ba ìmára jẹ́ kó lè ba tún ìmára yẹn ṣe torí pé ìjọsìn rẹ̀ ọ̀fẹ́ kó lálàáfíà àkọ́rọ́mọkọ́mọ lọ ìmára nìyẹn o iṣẹ́ kan nínú iṣẹ́ islam ni o ẹran nìyẹn o iṣẹ́ kan nínú iṣẹ́ islam ni o ẹ bá tún mú àwẹ̀ náà ẹni tó fẹ́ gbà àwẹ̀ ní ìsìn kọ́ wá mọ tó bá àwẹ̀ jẹ́ ṣe rẹ̀ ní bẹ́ẹ̀ só mọ tí ṣe sáwọ̀ rẹ̀ máa lálàáfíà bíkọ́sí ó ṣe kọ́ máa ṣe nǹkan tó ba àwẹ̀ yẹn jẹ́ tí ò sì ní mọ̀ yóò sì máa rò kó ń gbà àwẹ̀ ni kò sí láwẹ̀ so kò pọ́síbù kéèyàn má mọ kéèyàn lóun fẹ́ gbà àwẹ̀ kọ́ wá mọ nǹkan tó ba àwẹ̀ jẹ́ ṣùgbọ́n àwọn mùsùlùmí ṣe islam lónìí wọn mọ tó ba islam jẹ́ tó yẹ gbogbo àwọn nǹkan tá a sọ yìí àwọn nǹkan kan nínú islam ni islam tó fẹ́ jù bá yẹn lọ èyàn gbọdọ̀ mọ àwọn nǹkan tó ba islam jẹ́ eléyìí tó ń pè ní kí ni nawaqidul islam àwọn nǹkan tó ba islam jẹ́ kí làwọn nǹkan yẹn yẹn gbọdọ̀ mọ nítorí kí ẹ lè ba jìnà sí torí kí ẹ lè ba sọ islam yẹn
kislamu yan baba baje to je pe oran yan ni ki yan so islamu yan ko da ju bi yan se so emi yan lo so ile bayi ina wa gata ni lati gboye ni ta ba nsoro nipa kini nawaqidul islam kalima pe ah asawon gangan to pataki lawon kan wa yi asawon gangan to pataki lele asawon kan ti agbodo mojito ta fi so esin wa tesin wa o fi ni baje won ni lawon kan wa yi na'am ke to lo si bi ntan pe ni islam sheri nawaqidul islam lodo opolopo ninu awon afa koda odo awon alfuqaha awon afa oni furuwa awon afa to nko wa ni ma fiq won treaty ninu tira won won gbodo ma treaty ninu tira won lawon afa to nko wa ni ma fiq won gbodo ma treaty ninu tira won to di gbe fiq ninu nko wa won ko wa ni nkan tan pe ni kini aridda aridda itan pe be o na ni muslimi ti esin re ti baje to ti jade ku nu esin islam awon nkan ti wa ba islam yan je ti o so yan di al murtaddu eni to ti ku ninu esin eni tesin re ti baje won gbodo treat e fun wa tori pe awon idajo kan be ninu idajo fiqh to je pe a le se awon idajo yen bo ti to ati bo ti ye afi ka ma tani al muslimu wal murtaddu ka ma tani muslimi ati ta leni to ti jade ku ninu esin islam oun ni afiri idajo yen se eye bo ti to ati bo ti ye so won treat e o na na pe ni kini aridda abuwabu ridda wa ni awon enu ona ti yan ma n gba jade ku nu esin islam meta pere na ni gbogbo nkan to ba islam je patapata ona meta na la wa si nkan meji na si la wa sona meje ta yen akramakum allah nkan meji pere lo ba islam je bo se po to yen gbogbo to ba wo kaka patapata bo ba se wo ko po to abe nkan meji pere na ni nkan méjèèjì yẹn ọ̀nà mẹ́ta ló ti wá ń wáyé kí ni nǹkan alákọ̀ọ́kọ́ àṣírkù ẹbọ ẹbọ wọn ń ba ìsìláàmù jẹ ni yóò ba gbogbo ìsìláàmù yẹn jẹ yàkúrò lọ́wọ́ tààlà wà lọ́kọ́ ní uhẹ́yà iléèkì wà ilà lẹ́dínà mi kọ́bìlìkì là in ashrokt là yàhàbàtọ́ na amaluk ayé là yàhàbàtọ́ na ìsìláàmùk wala takunanna min al-khasirin wa qala ta'ala walau ashraku la habita anhum ma kanu ya'malun Allah ba Allah subhanahu wa ta'ala ba sura al-Quran Allah ba ni wala qad uhiya ilayk Allah ba ni daju daju ati fi ranse siri annabi sallallahu alaihi wasallam wahyuni ta fi ranse siri annabi sallallahu alaihi wasallam wa ila alladhina min qablik kí wá sí wọn nìkan la fún ní wáhíyú yẹn ìwọ nìkan kọ́ la sọ̀ kalẹ̀ fún ìwọ nìkan kọ́ la fi ránṣẹ́ sí àfiránṣẹ́ sáwọn tó ṣáájú rẹ̀ náà àwọn òjíṣẹ́ ọlọ́wọ́n bá tó ṣáájú rẹ̀ irú nǹkan yẹn náà la fi ránṣẹ́ sáwọn náà hadhihi al-aya tufidu anna al-anbiya muttahidun fi tawhid aya yìí ń tọ́ka sí pé àwọn ànábì ọlọ́wọ́n bá lọ subhanahu wa ta'ala gbogbo wọn pátá wọn sọ̀kan níbi ọ̀rọ̀ tawhid òfin kan náà ọlọ́wọ́n bá rí kílá fún wọn wọn là kọ́ uhiya ilayka wa ila alladhina min qablik wa qala ta'ala fi surati ash-shu'ara yaqulu ta'ala shara'a lakum min ad-din ma wasa bihi nuha walladhi awhayna ilayka وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه وقال تعالى وما أرسلنا من قبلك من رسول إلا نوحي إليه أنه لا إله إلا أنا فاعبدون أي أقوى به ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت بوغوا واي باتا باتا اونجي كو يوي بي بوغوا وا نبي الله الله سبحانه وتعالى لولو با لي كلا سو كاله فون اولون سي فون لو في ككنا ني دي نكان تو ني سي بيلو ابو بي لا ان اشركت
tíri ànábì tó bá fi lè ṣẹbọ bá ṣe wí fún ọ̀yí bẹ́ẹ̀ láwí fáwọn ànábì tó sáájú rẹ̀ náà pé la'in ashrokta ìwà ànábì musa ìwà ànábì isa la'in ashrokta asọ̀kalẹ̀ fún ìnàbẹ̀ pé tó bá ṣẹbọ èdè ànábì musa la'in ashrokta tó bá fi lè ṣẹbọ èdè ànábì dawud la'in ashrokta tó bá fi lè ṣẹbọ èdè ànábì ibrahim la'in ashrokta tó bá fi lè ṣẹbọ èdè ànábì nuh la'in ashrokta gbogbo àwọn ànábì ọlọ́run bá pátá walaqad uhiya ilayk wa ila alladhina min qablik la in ashrakta la yahbatanna amaluk to ba fi le sebo to ba fi le mu o to sebo gbogbo se re pata gbogbo esin re yan yan o baje ni wa la takunanna min al khasirin daju daju wa de wa nu awon eni ofo khitabu lin nabiy sallallahu alaihi wasallam idaju oro ko annabi sallallahu alaihi wasallam خاطب الله سبحانه وتعالى نبيه صلى الله عليه وسلم خطابا غليظا الله با لي كلام با نبي ري سورو ني با سورو تو غوبان نيتوري كيني نيتوري ان تولون با لي كلام با سو موضوع تولون با تريت اورو تو ني اغبارا ني تو بي كو سي بيان سي لي جيني الله با تو تين با في لي دانو يو جارانكي يو جابو تيتي يان ما با جي يان يان كودا بيان با بو با سي وو كو غاتو tẹ́yìn bá ga tó di ànẹ́bí ọlọ́run bá òpin gíga òun náà ní kí ẹ̀jẹ́ ojú sí ọlọ́run bá lọ́sùn àwọn àtàrà tẹ́yìn bá fi lè ṣẹbọ yóò di òpin yóò sì jábọ sísàlẹ̀ yányán débi tó yẹ pé òun ọlọ́run bá lè kí ló kórira jù from grace to grass yóò jábọ from grace to grass káde bá mọ́bi tó ọ̀rọ̀ ẹ bọ tó lágbára dé ṣánú shirk azim wa amruhu khatir ọ̀rọ̀ ẹ bọ wàlọ́ọ̀ ọ̀rọ̀ tó tóbi ni alamari ẹbọ alamari tó wúwo alamari tó léwu ni wàl mùsùlùmí wọn náà yóò ṣirikú náà léèlà náà hàrọ àwọn mùsùlùmí sì ń ṣẹbọ lọ́sàn-án àtòru wọ́n yá àṣàfà wàlọ́ọ̀ ìwọ̀n bá yẹnu jẹ́gẹ́ àwọn mùsùlùmí láwùjọ wa wọ́n ṣẹbọ gidigan ayafi àwọn tọ́nà ọba àlekẹ́lá bá ńlá àwọn èèyàn sì ni wọ́n kéré rọ́bà ẹni àjòjì ni wọ́n láwùjọ àwọn èèyàn gán dẹ́yẹ sí wọn àwọn èèyàn lé àwọn èèyàn jìnà sí wọn ẹ̀mọ́sùnmáwàádùsúnnàyẹ́wò wọ́n náà ti lọ jẹ́ àwọn sàlámà lékún àbí ilé ìkọ́ lọ́mà gbégbé kíníkà nígbà fún ẹni ọmọ alẹ́ ọjáde ọyá ìjáàbù rẹ̀ ẹlọ́dánásún saka ọmọ rẹ ti ń gbàsòkòtò sókè saka ọmọ rẹ ti ń dárun gbà sí kí ló ń wò wọn wà gbógunti wọn gbógunti nulẹ wọn gbógunti ládùúgbò kéde pé ń fa sòkòtò sókè ń dárun gbà sí nìkan ọmọ yóò ṣẹbọ ẹ alùsùn náà alùsùn ló lè ṣẹbọ láyé alùsùn náà ẹ bọ tó bá ti lè ṣẹbọ ọtí ẹ bàjẹ́ nìyẹn o ti jáde kó nu islam o lè jẹ olùsùn o lè jẹ mùsùlùmí gan benin tó jẹ alùsùn náà wọn tó ń ṣẹbọ torí alùsùn náà mójútó ọrọ ẹbọ gan ọrọ tàfíìdù gan wọn mójútó gan gbogbo àwọn kan tó ọrọ kúfúrù kí ló lè ba islam jẹ àwọn nǹkan ìkẹ fèrí ẹ lè ra alùsùn náà ń bẹ láyé wọn tó ń mójútó ẹsìn débi pé àwọn nǹkan tí yóò tó ń ba ẹsìn jẹ gan tó ń pè wọn jáde kó nu alùsùn náà gan láwọn bídáù oríṣiríṣi àdádálẹ ẹ torí tó mọ wọ́n tó máa múra sí àwọn èèyàn tí bá tó ń ṣe ẹ̀rì tó tó múra kankan sí wọn wà ní wàhálà wọn pọ̀ alákàtà kìtì ni wọn àwọn sáláfì 1990 wọ́n lápẹ́ òpin àbílíà ẹ gbọ́dọ̀ ṣe ìwọ́n tó bá wá ṣe ọ̀fẹ́ súnmọ́ gbọ́ra ẹ̀wọ́n nu súnà a lè gbà kó súnmọ́ gbọ́ra ẹ̀wọ́n lé kí ní kankan kan yóò wá di wàhálà wọn ń bára wọn fara ti jọ yìí àwọn sáláfì 1990 súnà là ń gbìyànjú àti gbọ̀n yẹbẹyẹbẹ kì í ṣe nǹkan mí wàláì súnà ni àwọn máa ń tọ́kàn kí wọ́n lọ́kàn kí lọ́kàn ẹ̀yẹ sọ ń tọ́kàn fún wa tọ́ ilé táwọn kan ṣe gan ṣe ń tọ́kàn nìyẹn kò sí nǹkan tó fàájú pé a fẹ́ mójútó islam yìí pé làwọn nǹkan tí islam tí ò fara mọ́ alùsùn náà tó bá tó kúrò ní báàbù bídà àwọn ẹ̀ṣẹ̀ gan àtúnú wòra wà rán tàbátúkọ kí bọ́dà kan o tún ti ń ṣe wọ́nranwọ́nran kan o tún ń ṣe nǹkan kan bẹ́ẹ̀ nítorí ajé àmú o sàn ń dábọ́ sí sàn ń ṣe tàptàptà pàpàpàpà a tó ń pa ti pé ìwọ tàptàptà kí ni kí ló ń bá káàkiri
atori pe tun mu kan mo kan brother kan atori pe paro abe kan ni atun gbogun ti pe iro ngin kan atun eyan gboro mo paro ngan kan won to ba jin paro je ni yepere lawujo ani gboro re mo ani se kini kan mo abi ari bo akan se riba sama wona ari bo akan olorun mo jari o muti sere la rusuna bi jin muti ni sere la rusuna bi ta tin fa gbo ni sere la rusuna bi ta tin se zina ni wo to gbe yan ti won mo sa fun gboro awon kan le fi je pe awon ibi te ti ba esin te ba nwa esin gegegege odo awon te ti ba esin wallahi odo awon sunna yo da o da mi loju baje te ba ti le ku lawujo awon sunna bayi e ri pe yin go mo ri pe ah se esin si lele bayi ani in fact te ba fe gbadun irun kiki irun kiki masalasi awon sunna le ti gbadun re eyan lo kinun lawon masalasi mi e ma wa te mo kiki kinun won ka kayin mata esin mo ka ba mo pe a kin tete de masalasi ta brother wa se run la nki irun yobo yobo te nkan mo wo ko olohun olohun mo gbarun ifa baba mo mo gelu se payo payo yi irun baba mo mo ki la ran yen pe solohun si baba yi irun bi irun oroju irun bi irun en ti o mo to wa se laye leyin gba to ba ki irun mi seju meta adua bi ogbon seju mo joko won mo wa won mo wa sadua yen telera won irun bi wakati bi bi seju meta na ni ikikuki of Nigeria Limited beti mi ta ti ri irun gidi ta ti o pia ma sha Allah wa da wa di sunna ni lo da je pe awon ni bidia yen tan ba sa para bo sa wa na so go wa la yin po jare e si ma se ka ri mi sey nikan ni afa die na o ni je ni to ba o e ke ma consider wa ta wa leyin na e bi wa ha kurani ni gugu ra won kari mi na ni ma su mi loro yi tanzo be kari mi ni se emi o je like mi ma kirun wa sa wa adu se wa la won ti poju won ma se ma kara wa ni eh pa ma ni ka mo su mi ni ala ma pa sa nwa so esin wa ke je ka ta gboro si obo yebo wallahi ke sin ka ta gboro si obo yebo so ibi ti mo ti lo ni pe nkan meji na lo gbe yan jade ku lesin islam in fact awon afa mi o so pe nkan yo kan na ni to pe yin fan fan be laarin awon afa pe se shirku ati kufuru se nkan kan na ni ni mejeji ni abi nkan meji ototo but khilafu tin be laarin awon afa lori khilafun suri khilafun lafzi khilafu ni bi aworan lasan ni ni bi gbono lasan ni te ba pada lo si bi hakikon to n so ri pe won yapa ẹni bí nkankan náà ni méjèèjì ṣùgbọ́n tá a bá kàfẹ́ wò pé òkè àwọn iṣẹ́ kan ń bẹ tó pé àwọn iṣẹ́ yìí a lè pé ní shirk ní ẹbọ làwọn eléyìí àwọn eléyìí wọn kì í ṣe bọ bẹ̀t kúfùrù ni bẹ̀t in tó ta kọ́rọ́rọ̀ náà ni pé gbogbo shirk láyé kúfùrù ni gbogbo ẹ̀ gbogbo shirk gbogbo kúfùrù náà shirk lòun náà ó kẹ́ àbí nkan méjì yẹn náà ni wọ́n ba islam jẹ́ gbogbo bá ṣe wù kó pọ̀ tó ẹ bá ṣe dáhùn abáfá bí ní kàtọ́ kò gbọ́dọ̀ jáde kúrò níbi nǹkan méjèèjì inú kó jẹ́ shirk àbí kó jẹ́ kúfọ̀ so gbogbo ẹnikẹ́ni tí bá ti ń gbé nǹkan kan wá tí ò bá ti sínú shirk tí ò sínú kúfùrù dákun mọ́ gbà lọ́wọ́ rẹ̀ ibẹ̀ yẹn la ti máa ń pa kíyèsí àwọn ìjàmbá tíyà pé wàláhì ùsùlù ẹ̀sìn ò yí àwọn ìjàmbá tíyà àwọn ìjàmbá tíyà ò mọ nǹkan kan ni wàláhì because báwo lèèyàn tó fi síbi jẹun ọ̀nà wo ló gbà jáde kó nu ẹ̀sìn yẹn dákun ṣéèyàn tó fi síbi jẹun ṣé ẹbọ ló ṣe pẹ̀lú àláà ni ó ti se nǹkan mi lẹ́yìn àláà nígbà tí ń fi síbi jẹun ó ti jọ́sìn fún nǹkan mi lẹ́yìn àláà ni very simple àbí ọ̀nà wo ló fi ṣe kúfùrù téèyàn bá mọ gbogbo tán ń pè ní kúfùrù kúfùrù láwọn ànúwà ó láwọn ọ̀nà tó pín sí ṣírkù náà láwọn ànúwà ìwùtì ẹ̀ náà ọ̀nà wo wá lẹni tó fi síbi jẹun síbi ọ̀nà wo ló fi jọ mọ́ pé ó ń ṣẹbọ pẹ̀lú àlá bóun ló ṣe ṣẹbọ pẹ̀lú àlá bóun ló ṣe sí nǹkan mí lẹ́yìn àlá kó fi síbi jẹun ó ti wá sí nǹkan mí lẹ́yìn àlá ipò fi síbi jẹun ó ti wá sí kẹfẹ́rí pẹ̀lú àlá àyíbáwo lèèyàn ti ń fa tẹ̀sùbà tó yẹ pé orúkọ ọlọ́run ọba ní fi ń fà kò fa orúkọ àjẹ̀nú bẹ́ẹ̀ ni kò fa orúkọ àwọn ànábì ọlọ́ba kò fa orúkọ àwọn màláíkà orúkọ àlá náà ní ń fà ọ̀nà wo ló gbà ṣẹbọ èèyàn tó sàmì àdúà bóun ló ti ṣẹbọ èèyàn tó tẹ́wọ́ ọ̀nà wo ló gbà jáde kúrò ní islam pé èèyàn tẹ́wọ́ àdúà èèyàn sì lè jáde kúrò ní islam láyé àfikọ́ jẹ́ pé kan náà àwọn ọ̀nà méjèèjì bóyá shirk àbí kúfùrù
So iṣẹ́ tó bá fi gbé ìjáde kúrò nẹ́sì islam a study iṣẹ́ yẹn a wò pé ṣé kúfùrù ní iṣẹ́ yẹn ni àbí ṣírìkì. So ẹni bí díà kan mọ̀ ká fírọ̀ mọ̀ fásíkọ̀ wọ́n ní ẹ kí ni kí làwọn dọ̀wábìtì dọ̀wábìtì kílẹ̀ yìí ní òye ṣe ní gbogbo bí díà ta bá ti rí gbogbo tó bá fi ń sẹ̀sìn tábá rí pé ẹ bọ ní nǹkan yẹn ọ̀wá ń pè lẹ́sìn òfin sẹ̀sìn bí díà tí ó jẹ́ mọ̀ ká fírọ̀ nìyẹn. So ìròrí ìròrí tó fi sínú ẹ̀sìn tábá rí pé ìròrí yẹn nígbà tá a wo ìròrí yẹn nínú òsùn ẹ̀sìn a rí pé bọ ni ìròrí yẹn bọ ni àbí ìròrí kúfùrù ni àbí ọ̀rọ̀ tó ń sọ tó ló fi ń sin lọ́wọ́ bá tó pè lẹ́sìn fáwọn èèyàn tó ló ń fi ń súnmọ́ lọ́wọ́ bá lọ́wọ́ subhanahu wa ta'ala a wá rí pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ẹbọ ni àbí ọ̀rọ̀ kúfùrù ni ọ̀wá fi ń sẹ̀sìn àbí iṣẹ́ tó ń ṣe tá a rí pé iṣẹ́ ẹbọ ni àbí iṣẹ́ kúfùrù ni ọ̀wá fi ń sẹ̀sìn òun ni bídíà mùkáfírọ̀. Ó kílẹ̀ àbí ilé ìta bá ti wá wòye sí ìta wá rí pé intẹ́ni fi ń sin lọ́wọ́ yìí kìí ṣe bọ́ kìí ṣe kúfùrù kìí ṣe bọ́ kìí dẹ̀ ṣe kẹfìrí ìdẹ̀ fi ń sin lọ́wọ́ bá lọ́wọ́ subhanahu wa ta'ala sọ pé léyìí mo fa sí kọ́ ni. Bọ́bí tù náà nìyẹn ó kílẹ̀ ó símpù bàjẹ́ ó símpù àníṣẹ́ ẹ̀dè mọ́lẹ̀ kò sí tó lè gbéyàn jáde kúrò nínú islam láyé àfikọ́ jẹ́ ṣírkù àbí kúfùrù. So bí díà tó bá ṣe jẹ́ kúfùrù àbí bí díà tó bá jẹ́ ṣírkù ni ó gbéyàn jáde kúrò nínú islam eléyìí tí ọba ti jẹ́ kúfùrù tá a wo iṣẹ́ yẹn tá a wo ọ̀rọ̀ yẹn tá a wo àdìsọ́kàn yẹn tá a rí pé léyìí ṣe kúfùrù kì í ṣe ṣírkù kò lè gbéyàn jáde kúrò nínú islam. Ọ̀nà méjì tíyẹn ń gbà jáde kúrò nínú islam nìyẹn tírí dà fi ń ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀nà méjèèjì yẹn wá rí mo ti sọ pé ọ̀nà mẹ́ta ló wá pé sí mo ní dákọ̀ ọ̀nà mẹ́rẹ̀ta gan mo nínú kọ́ jẹ́ ọ̀rọ̀ àbí kó jẹ́ iṣẹ́ àbí kó jáde sọ́kàn. Ẹni tó yẹ pé ọ̀rọ̀ tí ń sọ jáde lẹ́nu ọ̀rọ̀ ẹbọ ni ọ̀rọ̀ tí ń jọ jáde lẹ́nu ọ̀rọ̀ kúfùrù ni ẹ rí pé nǹkan méjèèjì yẹn náà ni ọ̀rọ̀ táwa fi gbé jáde kúrò nínú islam àbí ọ̀rọ̀ téèyàn bá sọ táwa rí pé ọ̀rọ̀ yẹn nígbà tá a gbé sórí òṣùwọ̀n ọ̀rọ̀ ẹbọ ni wà jáde kúrò nínú islam pẹ̀lú àwọn mọ́jẹ̀mú tí islam gbé kalẹ̀ tàbá wọn mọ́jẹ̀mú yẹn tó bá pé àbọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ọ̀rọ̀ kẹfìrí ni ọ̀rọ̀ kúfùrù ni ìyẹn ni pé ọ̀rọ̀ tó tako ìgbàgbọ́ òdì kejì ìgbàgbọ́ torí pé kúfùrù ìdàkejì ẹni kíni al-iman ṣírkù ìdàkejì ẹni kíni at-tawhid. Sọ àwọn ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tawhid lọ sọ àbọ̀rọ̀ kúfù àbọ̀rọ̀ ṣírk àbọ̀rọ̀ tó yẹ pé mubah àbọ̀rọ̀ tó yẹ pé ibada ṣẹ̀pẹ́ yẹn lè sọ̀rọ̀ tí ó jẹ́ ibada tawhid nìyẹn. Ìyẹn lè sọ̀rọ̀ tí ó jẹ́ ṣírk ẹbọ nìyẹn. Ìyẹn lè sọ̀rọ̀ tí ó jẹ́ pé ọ̀rọ̀ mubah ni ẹ dákun mò ń lọlé ṣọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ ẹbọ ni mò ń lọlé sọ̀rọ̀ kúfùrù ni sọ̀rọ̀ tawhid ni mò ń lọlé sọ̀rọ̀ ibada ni ọ̀rọ̀ àṣà alkalamu l'adi almubah ó nìyẹn. So oríṣiríṣi àwọn ọ̀rọ̀ irú ọ̀rọ̀ tó bá sọ agbésórí òṣùwọ̀n ẹ̀sìn kí ló sùnwọ̀n tọ̀rọ̀ yẹn wọ̀n láàfin mọ irú ìdájọ́ ọ̀rọ̀ yẹn pé àwọn ọ̀rọ̀ tó tọ̀ nìyẹn tó bá sọ irú ọ̀rọ̀ yìí kò ní ládá kò sí ní gbẹ̀sẹ̀ ẹ́ àmọ́rú àwọn ọ̀rọ̀ yìí ọlọ́run bá ní wàmọ̀ ahsanu qawlan mimman da'a ila llahi wa amila salihan wa qala innani min almuslimin ọ̀rọ̀ ló sọ ọlọ́run sì ní kò sẹ́ni tó dáa ní ọ̀rọ̀ sótọ́ nínú gbogbo ẹni tí ń sọ̀rọ̀ láyé ẹni tó dáa jù lọ́rọ̀ tí ń sọ ẹni tí ń pègbè sọ́dọ̀ ọlọ́run bá lọ subhanahu wa ta'ala ó túmọ̀ pé ẹni tí ń pègbè sọ́dọ̀ ọlọ́run bá ọ̀rọ̀ tí ń sọ yẹn ọ̀rọ̀ tó dáa jù ni ọ̀rọ̀ ìbáàdà ni yọ̀mọ̀ ìgbàlàdà lórí ẹ̀ ọ̀rọ̀ náà ni ẹni tí ń pẹ̀rù ní ìsìnbáyìí òun náà ń pègbè sọ́dọ̀ ọlọ́run bá lọ́ ni ẹni tí ń ṣe dáwà ń pègbè sọ́dọ̀ ọlọ́run bá lọ́ ni àwọn ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ni ọ̀rọ̀ yẹn ni ẹ̀sìn ni yọ̀mọ̀ ìgbàlàdà lórí ẹ̀ bẹ́ẹ̀ làwọn ọ̀rọ̀ lè jẹ́ bọ tí ẹ bá sọ̀rọ̀ ẹ bọ ọ̀rọ̀ lè jẹ́ kúfùrù tí ẹ bá sọ̀rọ̀ kúfùrù bẹ́ẹ̀ náà ni iṣẹ́ iṣẹ́ tí yẹn ṣe tabawo ó lè jẹ́ iṣẹ́ kúfùrù ni iṣẹ́ kẹfẹ́rí ó lè jẹ́ iṣẹ́ ẹbọ ni iṣẹ́ kẹfẹ́rí àbí iṣẹ́ ẹbọ òun ló gbéyàn jáde kúrò nẹ́sì islam ṣùgbọ́n tó bá yẹ pé iṣẹ́ ìjọsìn ni òun ṣe kíni òun yóò tún máa mú islam yàn rinlẹ̀ sí ni yóò sì máa gba ládá àbí ẹ̀kọ́ ni àbí iṣẹ́ tó jẹ́ iṣẹ́ mubah tí ò ní gba ládá tí ò sì ní gbẹ̀sẹ̀ eléyìí táwọn afẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ òun ni àwọn iṣẹ́ tó gbéyàn jáde kúrò nínú ẹ̀sìn islam iṣẹ́ méjì náà ni inú kó jẹ́ bọ àbí kó jẹ́ kúfùrù àti àdìsọ́kàn tó gbẹ̀yìn jáde kúrò nínú islam méjì náà ni inú kádìsọ́kàn yẹn jẹ́ ẹbọ àbí kádìsọ́kàn yẹn jẹ́ kúfùrù. Àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí iṣẹ́ méjèèjì tó fi lè gbẹ̀yìn jáde kúrò nínú islam nìyẹn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni ọ̀mọ́ o ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí rò yí pé níyẹn bá sọ̀rọ̀ kódà tó bá jọ̀rọ̀ kẹfìrí
lopin igba ti o ba ti di sokan abi ko ba se nise oro yen o ko ni tumo kankan na ah o ni tumo o o ni tumo ama gbeyan jade olorun ba ni yahlifuna billahi ma qalu wa laqad qalu kalimatal kufri wa kafaru ba'da islamihim kilo olorun ba ni ga pe won ke firi me oro olorun ba ni ja so pe qul abillah wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru qad kafartum ba'da imanikum ninu aya mejeji in to lo ba ri ka fi kafaro oro ni won so joro lo oro lo lo ba ri ka fi kafaro won as go si lo oda ebe fun mi lasiko eja duro bayi na a ti se tarifu islam a pada mo se inshallah alkarim so akan gbeyanju lati salaye awon nkan yi so da ka le ba mo pe eh ta ba soro nipa na wa kidil islam ke soro ri o wallahi ko soro ri ko se nkan wewa nkan to pataki koda ani se o pataki ju isemi aye wa lo o pataki ju isemi aye wa lo koda isemi aye wa gan tona ba fi da tori eleyi ni nda nta ti tori mo ti mu yen wa na wa ma khalaqatul jinna wal insa illa liya'budu olorun oba won de mi fun wa nitori nkan kan ju ka fi wa sesin lo tori esin ni so ti oba ti sesin emi re owulo emi re owulo isemi re owulo isemi re ni tuma na to oba ti sesin isemi o siwo lo ngbe kakiri isemi o siwo lo nlo kakiri ngba to sesin in to lo oba le ke lati tori e da ogangan ni yen iwo to oba wa sesin yen iwo lo ndupe fo olorun oba lori emi to olorun oba da fun o ofin dupe fọlọrun ba pelu pe in tọlọrun ba le ke la fe ko lo isemi yen fun to yin tori e da isemi yen fun o nlo fun ejika du sibi na adha wallahu alam subhanaka allahumma hamdiki shalla la ilaha illa anta astaghfiruka ibir wa na wa antu fazzakum la khair awo ko ibir ni pe awo ni wa so fun wa ti era mo bi wa so fun wa pe la te ni ka ma wa sinu masjid ìbéèrè alákọ̀ọ́kọ́ wọ́n ní nínú ìdánilẹ́kọ̀ọ́ amẹ́nubà pé kí a máa wá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ nínú mọ́ṣáláṣí ká sì máa jòkó sínú mọ́ṣáláṣí ká máa gbọ́ ọ̀rọ̀ náà bá lọ subhanahu ta'ala òun ló ní àwọn ọlá àtàwọn oore ilé tá nabi sallallahu alayhi wa sallam kà nínú hadith ilé tá fi bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yẹn jòkó yẹn ká jòkó sí iwájú ta kó ní èmi náà ń gbọ́ iwájú ta àbí mo jòkó sínú yàrá èmi náà ń gbọ́ nínú yàrá ìyá òṣèké ni ìyá òun mọ́tò gbogbo àwọn aláti ń bẹ fún ìgbọ́wàsí ìjòkó síbi wá sí ìyún ní rí àfi kí yẹn ṣe kíni kí yẹn wá jòkó sínú mọ́ṣáláṣí pẹ̀lú àwọn ẹ̀rí tá a mú wa tó wá ní pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí àwọn obìnrin náà wà ó pé à ṣe àwọn náà sáwọn náà lè máa bọ̀ wá darapọ̀ mọ́ wa nínú mọ́ṣáláṣí àbí báwo ni torí àwọn ọlá yìí aljawabu na'am ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni mọ́ṣáláṣí obìnrin tó bá fẹ́ wá mọ́ṣáláṣí láti wá sin lọ́wọ́ bá lọ́ subhanahu wa ta'ala fẹ́ wá kí òun mọ́ṣáláṣí àbọ̀fẹ́ wá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ nínú mọ́ṣáláṣí arábìnrin látàmnaíú ìmá àlọ́hí mọ́ṣáájídàlọ́ arábìnrin ẹ má kọ fún àwọn ẹrú ọlọ́wọ́n ọba lóbìnrin ká má wá sí mọ́ṣáláṣí ọlọ́wọ́n ọba ẹ má kọ wíwá sí mọ́ṣáláṣí ọlọ́wọ́n ọba fáwọn ẹrú ọlọ́wọ́n ọba lóbìnrin tòmọ́tò bá yẹ pé ọ̀run ni arábìnrin wa buyutu hunna khairu lahun ká kí irun nílé òun ló fi ń lo orin jù fún wọn yọrọ tòmọ́tò bá yẹ pé ìdánilẹ́kọ̀ọ́ ni wọ́n wà á gbọ́ nínú mọ́ṣáláṣí lópin ìgbà tí ètò bá ti wà fún wọn níbi tí wọ́n dùn sínú mọ́ṣáláṣí tí wọ́n sì gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ láàyè ibi tí wọ́n dùn sínú mọ́ṣáláṣí tí mọ́ṣáláṣí bá nírú ètò bẹ́ẹ̀ àfẹ́ káwọn obìnrin náà jókòó sílé káwọn náà wà torí pé anisa'u shaqa'iqur rijal àwọn obìnrin
ẹgbẹ́ ni wọ́n jẹ́ pẹ̀lú ọkùnrin níbi àwọn òfin ọlọ́run ọba lọ́sùn ààrùn tààlà òfin tẹ́ bá ti ń rí tọ́rọ̀ bá díkà bá gbé kalẹ̀ fọkùnrin iná ọlọ́run ọba díkà náà gbé kalẹ̀ fóbìnrin àyàfi tá a bá rí dẹ̀lìlù tó sọ pé wọ́n yàtọ̀ tọ̀lọ́yà kù ẹ̀rí làmà wá pé ẹ̀rí wo lọ sọ pé obìnrin ò kó síbẹ̀ ẹ̀rí wo lọ sọ pé ọkùnrin ò kó síbẹ̀ ẹ̀rí wo lọ sọ pé obìnrin nìkan ló ní àbọ̀kùnrin nìkan ló ní tá a bá ti rẹ́rìí kankan tó sọ pé ọkùnrin kan ló ní obìnrin nìkan ló ní ajẹ́ pé wọ́n rí jọ ní ni tó tá a bá ti ń sọ̀rọ̀ àtọkùnrin àtobìnrin là ń bá wí tó bá ti dirú àwọn ìdánilẹ́kọ̀ọ́ báyìí ni àwọn obìnrin náà àwọn náà wá ṣe kí ni àwọn náà wá jẹ àǹfààní wọn wá jòkóó sínú mọ́ṣáláṣí tí ètò bá wà nínú mọ́ṣáláṣí fún ibi tí wọ́n ti jòkó bọ̀ so ìyẹn jẹ́ ìdáhùn sí ìbéèrè alákọ̀ọ́kọ́ ìdáhùn sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì wọ́n ní bàtà ń sọ̀rọ̀ nípa pàtàkì ká máa dáàbòbò ẹ̀sìn wa ká mójútó ẹ̀sìn wa ká ṣàkólíkẹ́ ẹ̀sìn wa ká jẹ́ kí ẹ̀sìn wa kó múmú láyà wa wọ́n ní tá a bá fẹ́ gbìyànjú àti ṣe eléyìí afẹ́ mójútó ẹ̀sìn wa afẹ́ dáàbòbò ẹ̀sìn wa àwọn èèyàn tí àwọn nǹkan yìí ó máa kó nira bá àwọn èèyàn tí àwọn nǹkan yìí ò ní tẹ́ lọ́rùn wọ́n mọ̀ rí wàhálà kata kiti wàhálà wọn ti pọ̀ ju sáwọn nìkan ni ẹ̀ẹ́dà nẹ́bì ni ẹ̀ẹ́dì màlẹ́kà ni ẹ̀ẹ́dì kínní kan ni wọ́n sì mọ̀ ṣe bí ẹni páwọn èyí ṣe kínní wọ́n sì bí ẹni páwọn èyí su àwọn èyí tọ̀ ìsọlẹ́nu nìyẹn kò sẹ́ni tí èyí su kò sẹ́ni tí èyí tọ̀ ìmójútó ẹ̀sìn làásán fi ká ṣe kínní lànà ká mójútó wọn là ń pè wá sí so wọ́n ní àwọn èèyàn kan wá ń bẹ tó yẹ sí pé ibi tí wọ́n bá ti ń lo mójútó ẹ̀sìn rẹ̀ dáadáa inú ò sì máa bí àwọn kínní ò sì máa fẹ́ ti tiwọn àwọn sìkọ́ ló ń ṣe fún o orí ara rẹ ló ń ṣe fún o ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn o ti ń tayọ àlà o ti ń sẹ̀sìn jù kó lé tó báyìí náà ọlọ́run òróró ra ọlọ́run bó òróró ewé la kata kíjọ fẹ́ gba wèrè mẹ́sìn ọlọ́run ṣe gbìjà ọgbìlódé àkàtàkìtì pọ̀ ó sì múra kankankankan ọlọ́run gẹ́fẹ́ ká ṣe díẹ̀ dẹ̀ díẹ̀ o àti bẹ́ẹ̀ lọ so wọ́n ní bó wá láṣẹ wá ṣe pẹ̀lú àwọn tí wọ́n máa tára wọ́n máa ní yìí tí a bá fẹ́ sẹ̀sìn dáadáa kò sí ìkàtọ́ kan wá pẹ̀lú wọn o kò sí ìkàtọ́ kan wá pẹ̀lú wọn so àní ti torí àwọn èèyàn kan tí wọ́n nìkan ṣe tó yẹ sí pé àwọn tí wọ́n fẹ́ máa kó fàsẹ́yìn bá wa ni wọ́n fẹ́ ká tẹ̀síwájú wọ́n fẹ́ ká nílọ síwájú nínú ẹ̀sìn ànítorí tí wọ́n ká àmọ́ wa ṣe ń tọ́ ẹ ká ṣe ká mọ̀ mójútó ẹ̀sìn wa bó ṣe ká mójútó ẹ̀sìn wa òun làwọn àfáà wa fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé asọ́búrú alàlàdàfì ká máa ṣe sùúrù lórí àwọn ìnira táwọn bá fi ń kàn wá lórí pá illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr so idi at tawasi bis sabr ni ko ibe yo se ma sesin tawo yo ni ma fara niyan awon yo ma fara niyan anabi sallallahu alaihi wasallam olo ba re kila nse wa si suru fun lopolopo gba ni olo ba awon nususu po gidi gan tẹ́lẹ̀ pé bíi mẹ́ta ti wá ń sè tọ́lọ́ bá nígbà fi ń ṣe wá sí sùúrù fún anábì sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ ṣùgbọ́n ká má fi gbà sí gbọ́jọ́ ti lọ rẹ́dì tẹ́lẹ̀ pé ọlọ́run bá nígbà fi ń ṣe wá sí sùúrù pé n tó ń gbé dání yìí ó máa ṣe sùúrù lórí àwọn ìnira táwọn èèyàn fi ń kàn ni o ọ máa ṣe sùúrù ó sì máa gún rí kúrò níbi àwọn ìnira yẹn àti gbogbo àwọn aláìmọ̀kan tó ń fi ìnira kàn yẹn ó tún ti wá bí márùn-ún gan báyìí láwọn nùsùsù ẹ pé ọ̀rọ̀ sùúrù lọ́nà bá lọ́sùn bá àtàrà ń bá nẹ́bí sọ torí pé kò sẹ́ni tí ó gbé nǹkan tí irú ẹ̀sìn yìí dání àfi káwọn èèyàn fara ní eléyìí ni wárọ́kọ́tù bù náufal òun ló sọ fún anábì sọlọ́lá sẹ́lẹ̀m nígbà tí ìyàwó khadija tó mú anábì sọlọ́lá sẹ́lẹ̀m lọ bá nígbà tí anábì sọlọ́lá sẹ́lẹ̀m tó ń rí namus nínú èdè tiwọn lárúbáwá ni wárọ́kọ́tù bù náufal ṣùgbọ́n padà tàná sọ̀rọ̀ ìgbà tó rí pé àwọn lárúbáwá ò sí lórí ẹ̀sìn tọ́ lálàáfíà ó padà lọ gba ẹ̀sìn nàṣọ́rọ́ nínú ẹ̀sìn nàṣọ́rọ́ namus ná máa ń pe jibril ìgbà tí ó ń rí khadija wa mú un lọ bá wárọ́kọ́tù bù náufal gẹ́gẹ́ bí oní mímọ̀ gẹ́gẹ́ bí ẹni tó lágbọ̀ọ́ ẹ̀sìn wọ́n wá sọ fún wa níbi pé nítorí òjísé ọlọ́run bá ní ọ nítorí ọlọ́run bá ní kí tó ti kọ́ wa nínú tíra nìyẹn páwọn òjíṣẹ́ ọlọ́run ọba ni wọ́n máa ríru àwọn nǹkan báyìí òjíṣẹ́ ọlọ́run ọba tó sì dé nígbẹ̀yìn wọ ni o
baba yen wa nkabamo baba yen wa banu je tori baba rugbo ni wa ni ah e ma e se o ma se o to ba ye ke mo nbe laye nigbati olorun ba le ke lo fi gbe odidi lojise ni tori ke ngba yen won ati gbe lojise be to ti danabi o ti de lojise o wa ni to olorun ba le tin ba nbe laye nigbati olorun ba le je ba gbe laye de lojise in si tele o ṣùgbọ́n o àwọn ìjọ rẹ wọ́n padà fi ìnira kan wọ́n sì padà lé ọ kúrò nílùú mọ́ká o anábì wọ́n sọ fún bàbá yẹn pé à wọ́n fi ìnira kan wọ́n léun kúrò nílùú mọ́ká anábì níbẹ̀ àbàbá yẹn wọ́n sọ pé bẹ́ẹ̀ ni má já àhàdùn bíbí fìlì má jí tàbí ìlà ùwùdíyà ibi tí mo ń lọ nìyẹn má já àhàdùn bíbí fìlì má jí tàbí ìlà ùwùdíyà ẹnìkan kan ò ní múrù nǹkan tó mú wá yìí báwọn ẹnìkan kan ò ní mú wá báwọn èèyàn irú tó mú wá báwọn yìí àfi káwọn èèyàn fara ní o so ìwọ tó bá yẹ pé àwọn èèyàn fara ní ọtọ nípo dúró déédéé lórí súnà mọ wípé súnà ọlọ́wọ́ bá ní má já àhàdùn bíi mithili má jí tàbí ìlágbólé tiyín náà ìlà ùdíyà nínú ìlú tiyín náà ìlà ùdíyà níbi iṣẹ́ tiyín náà ìlà ùdíyà ẹnìkan kan ò ní múrú súnà tí wọn náà mú wá yẹn kó mú wá sínú agboolé yín tẹnìkan kò ṣerú ẹ rí tó mọ sọ fún yín pé igun tó ń ṣe yìí kò sẹni tó ṣe rí nù ra wa bẹ́ẹ̀ ni sàhí àwa náà gbọ́ nítorí pé wọ́n ṣe rí tòótọ́ ṣùgbọ́n oríire bẹ̀rẹ̀ láti bí nánu kò wá ní pin sórí tiwa gbogbo yín náà àjọṣe náà ni pẹ̀lú ògùn ọlọ́run ọba àjọṣe náà ni oríire yóò sì kalẹ̀ yóò sì kalẹ̀ pẹ̀lú ògùn ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala àwọn ẹgbẹ́ wo ṣe àwọn àbúrò wo ṣe àwọn òbí wo ṣe àjọ ṣe ni ẹ̀kẹ́ tí yé yín ni yóò padà yé yín pẹ̀lú ògùn ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala so irú ẹni tó bá wá ń ṣerú nǹkan yẹn kọ́mọ̀ páwọn yóò fara ní òun táwọn yẹn bá ti wá ń fara ní ọ máa ṣe sùúrù ni má fi nǹkan yẹn lọ gbọ́dọ̀ filẹ̀ torí àwọn èèyàn tí ó bínú ìbéèrè ẹlẹ́ẹ̀kejì yẹn mo ti dáhùn rẹ̀ bẹ́ẹ̀ ìdáhùn ẹlẹ́ẹ̀kẹta wọ́n nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ bàtí mo ń sọ nípa báwọn èèyàn bí wọ́n yẹn ṣe mójútó ẹ̀sìn àti báwọn ìṣúná tí wọ́n mójútó ẹ̀sìn wọ́n á sọ ìbàjẹ́ kan tó tàbí pé ó gba àwùjọ kan nísìn tap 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 swap àbí kí ni ó ń gbé àdánwò kan ni tó yẹ pé ó ti kárí oko nísìn báyìí wọ́n kàn gbá fóònù mọ́ ni wọ́n mọ gbá níko pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ wọ́n mọ jẹun wọ́n mọ ojú rẹ̀ ìkanu wọ́n mọ fi tẹ̀ ẹ́ so wọ́n ní ká sọ̀rọ̀ lápẹ́ nípa rẹ̀ ṣẹ̀rí islam ó pàtàkì ọ̀nà owó láàfin wá owó ọ̀nà owó láàfin kówó jọ in fact nínú àwọn nǹkan téèyàn ó dáhùn níwájú allah subhanahu wa ta'ala tó pé èèyàn ò ní ríṣẹ̀ kú níwájú allah èèyàn ò ní gbẹ́ṣẹ̀ kú níwájú allah èèyàn ò ní yíṣẹ̀ kú níwájú allah subhanahu wa ta'ala àti ìgbà tí ó bá dáhùn ìbéèrè yẹn òun ní ibi tá a ti kówó jọ àti ibi tá a ná sí wà án máàlì ọlọ́run ọba kí ló bí wọ́n léèrè owó rẹ min aina kitasaba ibo ló ti kó jọ wà fi ma anfaqa ibo ló ná sí ọlọ́run ọba kí ló bí wọ́n léèrè owó náà ìwọ́n tó wá ń kó rẹ̀ jọ níbi tap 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 swap iṣẹ́ wo ló ń ṣe bilayi aleko iṣẹ́ wo ló ń ṣe tó kàn gbé fóònù tó ń tẹ̀ pípípípípí bó ṣe wá ń tẹ̀yìn yóò kàn máa rídi àwọn kọ́ìn kan yóò máa rídi àwọn kọ́ìn kan tó bá yáwó àní ó ti dowó kọlọ káàṣì ẹ̀ nínú àkáǹtì rẹ̀ àwọn tó ń fún ẹ lówó yẹn níbo làwọn ti rówó ṣé káàṣì yẹn ló dowó fáwọn àbí wọ́n ní di owó tán gbèsè ń kulé wọn àbí wọ́n ní kàǹgà owó tán ti ń pa mi tán ti ń pa kàǹgà tán ti ń pa owó yẹn mùsùlùmí máa ń mọ nǹkan tí yẹn ń ṣe ni islam ti gbé àwọn ọ̀nà kalẹ̀ fún wa tó jẹ́ ọ̀nà halal tá a fi wá owó wà bẹ́ẹ̀ iná wò máa umuru mushtabihat iná halal bá yín nù wà iná haram bá yín nù wà bẹ́ẹ̀ iná wò máa umuru mushtabihat láyé àlàmù húnna kẹfìrù minan nas famani takọ shubhat fakọdi sabra alidiri wa irbi wà man wakọ àfi shubhat fakọdi wakọ àfi haram fakọdi wakọ à. نعم هذا يفيد التحقيق فقد وقع في الحرام انا بني ان الحلال داجي داجي انت بني حلال بين الله جل سلا يي القران وكلي اغا وان الحرام بين بكنا ايوا الله سلا يي تي انا تو كلي اغا القران وبينهما امور مشتبهات لا رين ميجيجي اوان الامر كان بتوروجو لا يعلمهن كثير من الناس
to ask me opolopo nu awon eyan ni won ma awon eyan ka ma o suma opolopo nu awon eyan won ma famani taqashibhat iwo to ba wa sora fun iruji yen faqad istabra ali dinihi wa irdi o ti fo esin re mani yen ku ni bi haram o de ti fo ijo ma lo abi re ma ku ni bi haram ku ni bi nti oda wa man waqa'a fi shibhat iwo to ba wa ku sinu shibhat to ku sinu awon kan to ni yen faqad waqa'a fi al haram dadu dadu o ti ku sinu haram o ti ku sinu haram ka to ma so pe oro tap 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 ko ruju fa awon to ni mimo oro tap swap ko ruju fa awon to ni mimo nitori pe in ta bere po gan labe tap swap yi to le ri down to ba si di pe o nse owo kan awon gangan ti pa mo nbe to pe iwo gan o mo o ma laye ro kan so po kan se na ni iru be o ye ti di be ul gharar wa be ul gharar haram بيع الغرر حرام ني كو جا بينو اوو تو نسي اوان كانكان بي تو ديجو تو پاما فون وان تي وو گون لي سالاي ادي او لي واي ايغبو ري او لي واي سو ري ديبي ايغبو او لي واي جي ري ديبي ايغبو فري فرا نا لو ما اولا بي ان تي وو كان جي نبه تان في ني بي سا ما تاپ وي يو ما دي كوين فون وو يو ما دي كوين فون وو يان لوجو تي ران ما مسلمي yẹn mọ̀ mọ̀ nǹkan tó yẹn ṣe ni wà bí tálí àwọn olóògbé kìíní ìkalẹ̀ sáwọn tó gbé kalẹ̀ sáwọn ẹlẹ́sìn ni ṣé wọ́n kọ̀ǹsídà òfin ẹ̀sìn àwọn tó gbé tap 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 falẹ̀ fún iṣẹ́ ṣé wọ́n wo òfin ẹ̀sìn fínífíní kó tó gbé kalẹ̀ kán tó gbé kalẹ̀ nìkan ló design app yẹn kí ló rúkọ rẹ̀ kọ̀ mọ́ o òun náà sì mọ̀ pé kèsè mùsùlùmí kan ló design àbí ọkùnrin kan tí wọ́n kàn mọ̀ majhulul ayn wal hal ọlọ́ba kọ́ sànú wa ẹ mẹ́jẹ̀ láyé torí pa àwọn owó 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 pápá yọ bí ta ṣe nílẹ̀ ẹjọ́ mẹ́ta yìí káyọ̀ yàkúyà náà mélòó owó náà lọ́nà ti tari sáwa tá à ń sì wà wòyí àti ń bọ́ àwọn olóṣèlú ojú fóònù lásán ìwọ́ ìsì bẹ̀rẹ̀ sí síwà wù gbogbo àwọn àfáà ṣe ń ké tó orí bí ṣe ń gbé tí ò tó wọrẹ wọlé eré ní ń gbà bá ti tòsí jáde torí pé kò bá fẹ́ rú rẹ lọ bá a ṣe ké fún yín nígbà mmm ni ẹ wọn ní ìsásọ gẹẹtì ẹ níjàre wọn ní gẹẹtì ẹ ní ìgbà tó padà yíwọ wọn àdílé sọmọ wọn máa rán mara èmi náà sì ti gbọ wọn máa rán mara wọn rán mara ẹwẹ lẹ tó pé amstar ni tó ń ṣe báyìí wọn ní táṣù àfúráṣe wọn ní ó ṣe fún wọn amstar ni tó ń ṣe ní ṣe báyìí amstar ẹ padà mú tiritiri náà sister rẹ mú lọ́wọ́ báyìí ẹ padà mú tiritiri ọlọ́wọ́ ọkọ̀ sáré wa ìwọ ọmọ yàrá mi mùsùlùmí jìnnà sí gbogbo orú àwọn nǹkan yẹn jìnnà sí gbogbo orú àwọn nǹkan yẹn kódà tó bá ti di pé nǹkan orú ọ lójú gan òfin ọlọ́run ni dáàmà yẹrí book ìlàmà là yẹrí book pátì bẹ́ẹ̀ jù sílẹ̀ in ti ń ṣe ròyìn ròyìn ti ń rú ọ lójú yẹn ti ń ṣe méjì lọ́kàn rẹ yẹn lọ síbi tó clear lọ́kàn rẹ ní sẹ̀rí àfigbé wáyé pé ìdájútàmà alhaziru almubihu kò dìmà alhaziru alamubih tí nǹkan méjì bá ti dà papọ̀ nǹkan tí ò da nǹkan tó sọ fún wa pé ẹ má ṣe nǹkan àti nǹkan tó sọ fún wa pé ẹ ṣe nǹkan ẹ wá lè yanjú ewo lè wónú méjèèjì eléyìí táàtì síwájú alhaziru torí pé tó o bá ti alhaziru síwájú tó o fi ṣe o ti là ṣùgbọ́n almubihu tó o bá ṣe ọyàn kò jẹ ráìsì ọwá jẹ sógbẹ́sẹ̀ but mo rò pé tí n bá jẹ ráìsì yìí nǹkan haram ti wà ń bẹ̀ tí n bá jẹ tí n bá tó bá lọ jẹ haram máa jìyà bí ṣùgbọ́n tí n bá jẹ bó ṣe jẹ́ mo bá hàn ní tí n bá padà wá fílẹ̀ tí n bá jẹ ṣé máa jìyà pé mi jẹ so àwọn òfin pọ̀ lábẹ́ bẹ́ẹ̀ tó yẹ kí mùsùlùmí gbọ́yé kìí pọ́ kàn mọ́ sáré bọ́ síbi nǹkan wàbí táálí àwọn ìdí àti mọ̀ pé ìfẹ́nulẹ̀ ń tẹ̀lé ni pé àfáàwo lẹ bèrè fatuwa lọ́wọ́ rẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ ta swap àfáàwo lẹ bèrè fatuwa lọ́wọ́ rẹ̀ ṣé nígbà táwọn àfáà gbọ́ padà ó dé tán bẹ̀rẹ̀ sí gbé sá fatuwa jáde náà ni kò dẹ̀ síbi nǹkan ṣe níláyé ẹ rí àwọn àfáà alágbá kò kan àwọn bá yẹ wá fatuwa burúkú àwọn èèyàn lè yọ wà lọ dì má pé ṣé kínní kan náà sọ pé kínní ṣé kínní kan láti mọ̀ wọ́n ti pẹ́ fatuwa fẹ́rù làwọn mọ́ ń pàṣẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti mọ̀ wọ́n ti pẹ́ àbẹ́ mọ̀ wọ́n ti pẹ́ ni
e pa so afẹ nu na o mo n passi so wo to wa wo pe ah ele da pe ele lo da pe ba fẹ nu temi mu lo ba lo beye e ri wo na mo wa ko ma o ko me ri kankan o soro ti won lo sa ti ba fẹ nu ti e mu o ti n se tele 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 o wa n wa eni ti o bo legalize e ngba to wa re nikan o be ha o kere nu awon masailu ti o si khilafu nbe ثُمَّ وَلَيْسَ كُلُّ خِلَافٍ جَاءَ مُعْتَبَرًا إِلَّا خِلَافٌ لَهُ حَظٌّ مِنَ النَّظَرِ هَذَا وَاللَّهُ أَعْلَمُ سُبْحَانَكَ اللَّهُمَّ وَبِحَمْدِكَ أَشْهَدُ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنْتَ أَسْتَغْفِرُكَ وَأَتُوبُ إِلَيْكَ